ẹ̀yin ọmọ ẹgbẹ́ abd òní lọ́jọ́ àìkú o òní lọ́jọ́ ìpàdé ọ̀sọ̀ọ̀sẹ̀ wa ẹ túyáyá kẹ́ túyàyà ẹ pé gbogbo àwọn ọ̀rẹ́ yín ẹ mú ìwé yín ẹ mú gègé yín kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé ti tòní. ní ìpàdé wa a máa rán ara wa létí gbogbo ohun tí a ti kọ́ láti ọjọ́ ajé títí di ọjọ́ àbámẹ́ta a ó tún wá kọ́ ẹ̀kọ́ ti ọjọ́ náà. Ó ti yá o. Lónìí, ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ náà ni nípa ẹ̀yà ara wa. Ẹ máa bá wa ká lọ. Kí a tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ titi òní, ẹ jẹ́ kí á sáré fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ǹjẹ́ ẹ ti lè sọ fún mi ìdí tí ẹ̀yà ara wa fi ṣe pàtàkì? Àti wípé èwo ni ìwọ rò wípé ó ṣe pàtàkì jùlọ nínú ẹ̀yà ara wa? Ó yá o. Ǹjẹ́ o lè gbìyànjú láti sọ àwọn ẹ̀yà ara wọ̀nyí láti ìbẹ̀rẹ̀ dé ìparí? Ó yá o. Ní báyìí, ẹ jẹ́ kí a kọ́ àwọn ẹ̀yà ara wa. Head, orí, hair, irun, ears, etí, eyes, ojú, nose, imú, mouth, ẹnu, neck, ọrùn, shoulders, èjìká, chest, àyà, stomach, ikùn, hand, ọwọ́, finger, ìka ọwọ́, leg, ẹsẹ̀, nail, orúnkún, toes, ìka ẹsẹ̀, foot, àtẹlẹsẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí a kọ orin wa títí òní. Ṣé ẹ ti ṣe tán? Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Ojú, etí, ẹnu àti imú. Ǹjẹ́ ẹ ní ìbéèrè fún olùkọ́ ní ọ̀sẹ̀ yìí? Yálà lórí ẹ̀kọ́ tí a kọ́ ní òní tàbí ẹ̀kọ́ mìíràn tí a ti kọ́ tàbí ohun tí ó rú ọ lójú nínú èdè Yorùbá? Fi ránṣẹ́ sí mi, èmi náà yóò sì fi ìdáhùn màá fi ránṣẹ́. Tọ́, a ò rí jù báyìí lọ fún titi ọ̀sẹ̀ yìí. A lérò wípé ẹ gbádùn ẹ̀kọ́ wa titi òní. Ẹ má gbàgbé kí ẹ fẹ́ràn fọ́nrán yìí, kí ẹ sì fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín àti àwọn ọ̀rẹ́ yín àti gbogbo ìdílé yín kí ẹ sì darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.